iṣẹ́ tí bàbá rẹ̀ fi lé lọ́wọ́ oníṣẹ́ olùṣọ́ àgùntàn. When David was in the youth, one of his work then is being a shepherd. Ó ní ìrírí bí a ṣe ń da ẹran lọ́pọ̀lọpọ̀. He had the experience of shepherding. Ó mọ ohun tí àwọn ẹran ní pàtó àwọn àgùntàn, ó mọ ohun tí wọ́n ń fẹ́, ó mọ ohun tí wọn ò fẹ́, ó mọ àti ṣètọ́jú wọn ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn. He knows about the sheep and his cattle. He knows how to nurture them even in the rainy season and out of season. Ó mọ̀ gbà tí wọ́n ń ṣàìsàn, He ó mọ̀ knows gbà the tí ara time wọn le. they were sick, and he knows the time that they are agile. Ó mọ̀ gbà tí wọ́n lóyún, ó mọ̀ gbà tí wọ́n fẹ́ bímọ. He knows the time the sheep are pregnant and the time to deliver. Ó mọ̀ gbà tí ó yẹ fún wọn láti jẹun. He knew the time for them to eat. Ó mọ̀ gbà fún wọn láti wọlé lọ sùn. And he knew the time for them to go and sleep. So ó ti jẹ́ olùṣọ́ àgùntàn àwọn ẹran fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kí Ọlọ́run kó tó fi ṣe olùṣọ́ àgùntàn lórí Ísírẹ́lì. He has been a shepherd over sheep for years before he now became a shepherd over Israel. Nítorí náà ẹni tí ó ní ìrírí ní ìlọ́po méjì òun ni Dáfídì jẹ́ nípa àgùntàn àti olùṣọ́ àgùntàn. David had the experience, or the twofold experiences, of being a shepherd over a sheep. So ó ṣe olùṣọ́ àgùntàn ẹranko, ó tún ṣe olùṣọ́ àgùntàn ènìyàn. He was a shepherd over animals, and he was a shepherd over human being. Níhìn yìí Here, ó wá kọ àkọsílẹ̀ fún gbogbo onígbàgbọ́ nípasẹ̀ ìmísí Ọlọ́run. he now wrote something by the inspiration of God to all believers. Ó wá wípé And he said, Olúwa ni olùṣọ́ àgùntàn mi. "The Lord is my shepherd." Kí gbogbo ènìyàn kí ó sọ bẹ́ẹ̀. Let everybody say so. Olúwa ni olùṣọ́ àgùntàn The mi. Lord is my shepherd. Ṣé rí ìwé orin Dáfídì kẹtàléníogún yìí? This Ó book- jẹ́ ìwé Jòhánù orí kẹwàá tí májẹ̀mú láéláé. This book of Psalms 23 is likened unto the book of John in the New Testament. Ó jẹ́ ẹ̀dà ìwé Jòhánù orí kẹwàá tí májẹ̀mú tuntun. It's another interpretation to the book of John, in the book of John, the new covenant. So Olúwa ni olùṣọ́ àgùntàn mi. The Lord is my shepherd. Ní èdè Hébérù, In the Hebrew language, ìkan lára àwọn orúkọ tí Olódùmarè ń jẹ́ òun náà là ń pè ní Jehovah Roy. one of the names who Jehovah bears is Jehovah Roy. Èyí túmọ̀ sí wípé olùṣọ́ àgùntàn gbogbo ayé. And this implies that he is the shepherd of the world. Nínú ìwé Genesis orí ìkọkàndínláàádọ́ta ní ẹsẹ̀ ìkẹrìnlá. In the book of Genesis, chapter 49 verse 13, 14. Mi ò gbọ́. Isakari
ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera Yes. tí ó dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn. Yes. Ó sì rí i pé ìsinmi dára Yes. àti ilẹ̀ náà pé ó wuni. Yes. Ó sì tẹ́ èjìká rẹ̀ láti rẹrù. Yes. Ó sì di ẹni tí ń sìrú. Yes. Dánì yóò máa ṣe ìdájọ́ àwọn Ẹ lọ ènìyàn sí rẹ̀. ẹsẹ̀ ìkẹrìndínlógún, ẹsẹ̀ kẹrìnlélógún verse 24. Go to verse 24. Ṣùgbọ́n ọ̀run rẹ̀ jókòó ní agbára. Ọrùn rẹ̀ jókòó ní agbára. Ṣùgbọ́n ọrùn rẹ̀ jókòó ní agbára. A sì mú apá ọwọ́ rẹ̀ lára le. A sì mú apá ọwọ́ rẹ̀ lára le. Láti ọwọ́ alágbára Jákọ́bù wá. Láti ọwọ́ alágbára Jákọ́bù wá. Láti ibẹ̀ ni olùṣọ́ àgùntàn òkúta Ísírẹ́lì. Láti ibẹ̀ ni olùṣọ́ àgùntàn tí à ń pè ní òkúta Ísírẹ́lì. From thence is the shepherd, the stone of Israel. So Olódùmarè ni olùṣọ́ àgùntàn God- tí tún ṣe òkúta Ísírẹ́lì. God is a shepherd, a stone of Israel. So tí ẹ bá wo ẹ̀dà ìwé Hébérù níbẹ̀ ìwé Hébérù ní Bíbélì wọn ẹ rí wípé wọ́n kọ síbẹ̀ wípé Jehovah Roy. Check the translation in Hebrew meaning or language. It means Jehovah Roy. Bàbá Dáfídì yìí kan náà ló pe Ọlọ́run ní olùṣọ́ àgùntàn Ísírẹ́lì. This, our father David, is the one that called God the shepherd of Israel. Ẹni tí ń sọ̀rọ̀ yìí ó ní ìrírí lọ́pọ̀lọpọ̀ ó mọ tán pè ní olùṣọ́ àgùntàn. The speaker here, he knew and he had the experience of shepherding. Bíbélì wa sọ wípé And the Bible Dáfídì sọ said- wípé Olúwa ni olùṣọ́ àgùntàn And mi. David said, the Lord is my shepherd. Tó bá wá jẹ́ olùṣọ́ àgùntàn mi, If he is my shepherd, ó wá sọ wípé èmi kì yóò ṣe. now said, I shall not want. Ẹ má gbàgbé ní oṣù yìí wípé ohun tí à ń kíyèsí gẹ́gẹ́ bí àkòrí gbòòrò ní ìwàláàyè Ọlọ́run nínú ayé ènìyàn, nínú iṣẹ́ ènìyàn, nínú ilé ènìyàn, nínú ìdáwọ́lé ènìyàn àti nínú àyànmọ́ ènìyàn lápapọ̀. Lest you forget, the broad topic we're looking at this month is the divine presence of God in your house, in your job, in your business, in wherever you are. That's what Gbogbo we are looking àwọn at. tí Olúwa ń ṣe olùṣọ́ àgùntàn rẹ̀ wọn ò ní ṣaláì ní ìrírí ìwàláàyè rẹ̀. Those that God is their shepherd, they will not but experience the divine presence of God. Olúwa ni olùṣọ́ The àgùntàn Lord mi. is my shepherd, Èmi kì yóò ṣe aláìní. I shall not want. Òfin kan wà nínú ìgbékalẹ̀ kan wà nínú Bíbélì tí wọ́n ń pè ní òfin ìpèsè láti ìpèsè tó bófin mu láti ọ̀dọ̀ Ọlọ́run wá. There's a doctrine in the Bible that they call the doctrine of provision, divine provision. Òfin ìpèsè tó bá òfin mu láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Divine provision from heaven. Wípé tí Olúwa bá ń ṣe olùṣọ́ àgùntàn rẹ, That if God be your shepherd, àwọn ìpèsè kan yóò máa ti ọ̀dọ̀ rẹ̀ wá gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rẹ. some divine provision that will comes from him because you are his sheep. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Lord is my shepherd. Èmi kì yóò ṣe aláìní. Want. Èyí túmọ̀ sí wípé gbogbo ẹni tí Olúwa bá ń ṣe olùṣọ́ àgùntàn rẹ̀, ìsun kan yóò máa ti òkè wá láti máa pèsè fún irú àìní bẹ́ẹ̀. That means that when you allow God to be your shepherd, there's a source from heaven that will be your provision and it will never stop. Olúwa ni olùṣọ́ The Lord àgùntàn mi. is my shepherd. Èmi kì yóò ṣe aláìní. I shall not want. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. He maketh in the green pasture. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, As a shepherd,
Dáfídì mọ̀ wípé ibi tí pápá oko tútù bá wà níbẹ̀ ni àwọn ẹran ti máa ń dùbúlẹ̀. Knew that wherever you see the green grass, there you see animals grazing. Jésù Kristi balógun ìgbàlà wa ó pe ara rẹ̀ ó ní èmi ní olùṣọ́ àgùntàn rere ní ìwé Jòhánù orí kẹwàá tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan In yẹn. the book of John, then Jesus himself said, I am the true shepherd. Èmi ní olùṣọ́ àgùntàn rere. I am the true shepherd, the Èmi ní good olùṣọ́ shepherd. àgùntàn rere. I am the good shepherd. Èmi ní olùṣọ́ àgùntàn rere. I am the good shepherd. Ó ní mo fi sọ fún yín lẹ́ẹ̀kan wípé Psalm 23 is a prototype of John chapter 10 of the New Testament. I told us that Psalm 23 is the prototype of John chapter 10. Wípé Olúwa gbọ́dọ̀ jẹ́ olùṣọ́ àgùntàn fún ọ. God must be your shepherd. Ibi tí ìsun àtòkè wá ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. There comes the divine source. Tí Olúwa bá jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, If God be your shepherd, ó máa ní ìrírí ìwàláàyè rẹ̀ ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀sẹ̀. you will experience his divine provision all the time in the weeks, Olúwa ní months. olùṣọ́ àgùntàn mi, The Lord èmi is kì my yóò ṣe shepherd. aláìní. I shall not want. Dùbúlẹ̀ nínú pápá oko tútù. He maketh me to lie down in green Ó mú mi pasture. lọ sí ìhà omi He dídákẹ́ rọ́rọ́. led me beside the Ṣé ẹ mọ̀ wípé still òun ló ń waters. ṣe é, kì í ṣe ìwọ ló ń lọbẹ̀ fúnra rẹ. He is the one doing it, not you going there Ó yourself. mú mi dùbúlẹ̀ nínú pápá oko He tútù. maketh me lie down in green pasture. Sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. And he took me. Ọ̀pọ̀lọpọ̀ He ìrìn àjò led tí me à ń rìn tó in the já path sí of ìbùkún righteousness. ló jẹ́ wípé àwọn áńgẹ́lì Olódùmarè ló darí wa sí ìrìn àjò Most bẹ́ẹ̀. of us that we journey to be fortunate is an angel of God that led some Torí eré people. ìje kì í ṣe fún àwọn tó mèrè sá. Because the race is not for the swift. Ogun jíjà kì í ṣe fún àwọn alágbára. And the battle is not for Ẹni those that tí are Olúwa bá powerful. jẹ́ olùṣọ́ àgùntàn fún, He who the Lord be his yóò ran áńgẹ́lì rẹ̀ shepherd, láti di ọwọ́ ọ̀tún rẹ̀ mú, he will send his láti máa darí rẹ̀ ní angel to gbogbo ọ̀nà. hold his right hand to lead him Bí Olúwa bá all the lè ways. jẹ́ olùṣọ́ àgùntàn fún ọ, yóò darí rẹ̀ síwájú, kò ní darí rẹ̀ padà And sẹ́yìn. if God be your shepherd, he will lead you forward. He will never lead you Olúwa ní backward. olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. The Lord is my shepherd, I shall Ó mú not mi want. dùbúlẹ̀ ní pápá oko He tútù. makes me to lie down in Ó mú green mi lọ sí pasture. ìhà omi dídákẹ́ He rọ́rọ́. leads me beside Ó the tú still ọkàn water, mi lára. and he So ìbàlẹ̀ restored ọkàn my soul. nípa ìwàláàyè Ọlọ́run nínú ayé ènìyàn. Restoration of soul is by the divine presence of Nígbà God. tí ìwàláàyè Ọlọ́run bá ń bàyàn gbé, tó ń bàyàn wọlé, yóò tó ń bàyàn jáde, Olúwa rẹ̀ yóò ní ìbàlẹ̀ ọkàn. Olúwa yóò mú lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. When the divine presence of God leads you out, leads you in, Ó and be tú ọkàn mi with you, lára, ó mú mi lọ and sí you will ọ̀nà òdodo always nítorí be orúkọ at rẹ̀. rest because of his Now, name. ẹ kíyèsí ẹni tí Olúwa ń ṣe olùṣọ́ àgùntàn fún. Take note of the one that God is shepherding. Gbogbo tí Ọlọ́run bá ń ṣe nínú ayé rẹ̀ yóò máa ṣe nítorí orúkọ rẹ̀ tí a lẹ̀ mọ́ irú ẹni bẹ́ẹ̀ lára. Whatsoever God will be doing in the life of such people will be according to the name of the Lord that was Èmi ti tagged gbé on Olúwa him. ka iwájú mi ní ìgbà gbogbo nítorí I tí ó have wà ní ọwọ́ ọ̀tún mi, a set kì yóò ṣí mi ní the ipò. Lord before me at all time, because I shall not be Gbogbo àwọn removed. tí Olúwa bá ń ṣe olùṣọ́ àgùntàn fún, a lẹ̀ orúkọ Olúwa mọ́ wọn lára. Whosoever that the Lord is his shepherd, he has a tag of the name of the Lord, So nítorí orúkọ rẹ̀, because of his name, kò for ní his name's sake. ṣàìṣe ojúṣe rẹ̀ fún gbogbo àwọn tí Ọlọ́run bá ṣe olùṣọ́ àgùntàn He fún. must surely perform his responsibility to whosoever he's been. Jésù sọ unto. wípé, And Jesus said, èmi ni olùṣọ́ àgùntàn
àgùntàn rere. I am the Olùṣọ́ àgùntàn rere true fi ẹ̀mí rẹ̀ shepherd. lélẹ̀ nítorí àwọn àgùntàn. Because the righteous shepherd lay down his lives Ó because ní of gbogbo his àwọn sheep. tó ti wá ní ìgbà ìṣáájú, ó ní olè àti alágbàṣe ni wọ́n o. He said, those that have come before I came, they are just lay or Nítorí co-laborers. lójú fèrèsé ni wọ́n gbà wọlé. Because they came in through Ṣùgbọ́n the èmi gẹ́gẹ́ bí window. olùṣọ́ àgùntàn rere mo But gba ẹnu ọ̀nà wọlé. I, as a true Ó wá sọ shepherd, pé I come àwọn through the door. àgùntàn mi gbọ́ ohùn He mi. said, my sheep, they had Wọ́n my mọ ohùn mi. voice. They knew my Wọ́n sì voice tẹ̀lé mi lẹ́yìn. and they follow me. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. The Lord is my Èmi kì yóò ṣe shepherd. aláìní. I shall Ó not mú mi want. dùbúlẹ̀ ní pápá He oko makes tútù. me to lie Ó down mú mi in lọ sí green ìhà omi pastures. dákẹ́rọ́rọ́. He leads me Ó tu beside the ọkàn mi lára. still Ó mú mi water. lọ sípa ọ̀nà nítorí orúkọ rẹ̀. For his name's sake. Nítòótọ́ bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji kú. Though I walk through the valley of shadow of death. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún wa. Let me tell us this. Gbogbo ayé tí a wà nínú rẹ̀ yìí tí èmi àti rẹ̀ ń gbé yìí àfonífojì òjìji kú ni o. This world that we are into, all things is just at the valley of shadow of death. Àpọ́sítélì Jacob sọ pé Jacob ó ní said, gbogbo ayé ń bẹ lábẹ́ agbára ẹni búburú. he said the whole world is under So ayé tí a wà the nínú rẹ̀ wicked yìí, ones. ayé tí a wà nínú rẹ̀ àfonífojì òjìji kú ni. This world is the valley of shadow of death. Sọ wípé And David said, bí mo tilẹ̀ ń rìn ní àárín àfonífojì "For òjìji kú, I walk through the shadow of ó ní valley èmi of kò ní death, bẹ̀rù ibi I kan fear no evil. nítorí pé olùṣọ́ àgùntàn mi wà pẹ̀lú mi. Because my shepherd is with me." Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ ni wípé This is the question I want to ǹjẹ́ ask you. Olúwa ni olùṣọ́ àgùntàn bí? Is he God your shepherd? Is God your shepherd? Ǹjẹ́ Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn fún ọ Is bí? God. Ṣé Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ bí? Is God your shepherd? Tó bá jẹ́ olùṣọ́ àgùntàn If fún he ọ, be, wàá mọ ohùn rẹ̀, you will know his voice. wàá gbọ́ tirẹ̀, You will always listen to him wàá tẹ̀lé ohùn rẹ̀, and you will follow his voice. wàá pa ìlànà àti àṣẹ rẹ̀ mọ́. And then you will keep his ways and his. Èmi àti Lord. màmá kan ń sọ̀rọ̀ ní láàrin ọ̀sẹ̀. We may have discussion within the week with a Torí mother. pé ó ti bá àwọn tó ń sin ẹran ó ti bá wọn gbé, ó ti bá wọn. And she has journeyed or she has stayed with people that rear cattle. Ó wá ń sọ fún mi wípé And she ó now ní told me. ọ̀pá tó wà lọ́wọ́ àwọn darandaran yẹn, àwọn She now Fúlàní said wọ̀nyẹn. those staff you see, those Ó ní shepherds. gbogbo rẹ̀ ó ní ọ̀pá yẹn náà fi ń darí àwọn àgùntàn yẹn. Mọ́ bá dẹ̀ ṣe ń ju ọ̀pá yẹn, gbogbo rẹ̀ ní àwọn ẹran yẹn mọ̀. They said they use those staff to control the affairs of those animals. Ó wá pe àwọn èdè kan, ó ní bá ṣe ń ju ọ̀pá yẹn tí gbogbo ẹran tí níbi tí wọ́n bá dojúkọ báyìí, ó ní bá ṣe ń ju ọ̀pá yẹn báyìí, ó ní bá ṣe máa ju ọ̀pá yẹn tí gbogbo ẹran á dẹ̀ tọ́ ń bà. She now, there's a way they roll the staff and all the cattle will make a U-turn. Mo wà ní orí òkè ní ọjọ́ kan. And I was on the mountain some days Àwọn ago. darandaran wọ́n wá bẹ̀rẹ̀ sí ń da ẹran bọ̀ ní apá Cattle orí rearers, òkè. they now rear their cattle close to us. Òjò wá bẹ̀rẹ̀ sí ní rọ̀. And then the rain began to fall. So ọkùnrin yẹn Fúlàní yẹn ó wá sá wọnú ilé àdúrà nínú church yẹn. And that Fulani man entered into the church. Òjò yẹn bẹ̀rẹ̀ sí ní rọ̀. And the rain was coming down. So mo wá gbin àwọn ọ̀gẹ̀dẹ̀ kan sí àwọn ibì kan, mo ṣe gbin ọ̀gẹ̀dẹ̀ yẹn ní ìgbà yẹn ni. I just planted some tubers of Àwọn màlúù yẹn dẹ̀ ti ń da wọ́n ti wà níbi tí ọ̀gẹ̀dẹ̀ yẹn wà. and then Bí ìkan lára àwọn màlúù yẹn mo ṣe gbé ẹnu sí ọ̀gẹ̀dẹ̀ tí mo gbin, mo wá kọjú sí Fúlàní yẹn pé and now told wọ́n the màlúù ẹ̀ Fulani, ó jẹ ọ̀gẹ̀dẹ̀ mi. look at your cattle eating up my Màlúù rẹ̀ jẹ ọ̀gẹ̀dẹ̀ mi. your cattle eating up. Ibi tí àwọn màlúù yẹn wà ó dàbí ó ti ẹ̀sìn jìnnà sí ẹnu ọ̀nà síbi fẹ́ǹsì sọ́ọ̀mẹ̀lì yẹn síbi tí mo wà. The place, the distance between us and the cattle were like here to that fence of the sawmill. Ó wá sọ fún mi bó ní pé kí n ní sùúrù. Told me to calm down. Fúlàní yẹn wá ní kí n ní sùúrù. And the Fulani man said, calm down. Báyìí, And he now stood by ó wá mú ọ̀pá yẹn, ó wá mú dání. the door. Mi ò mọ bó ṣe ṣe ọ̀pá yẹn
lójijì gbogbo ẹran tó ń lọ bíi 60 wọ́n dẹ̀ kórìí dà wọ́n dẹ̀ lọ And kò dẹ̀ síbi tí wọ́n wà. as he turned the staff like this, all of a sudden, those cattle, more than 60 of them, they make a U-turn and left the gbogbo banana. wọn lójijì bí ẹni pé wọ́n rí nǹkan kan tó darí wọn padà wọ́n dẹ̀ As Ẹ̀sìn if wo báyìí? something just redirect them. Jésù sọ wípé And Jesus said, àwọn àgùntàn mi tí wọ́n bá gbọ́ ohùn mi tán bá rí mi wọ́n mọ tí mo fẹ́ wọ́n mọ tí mi ò fẹ́. my sheep, when they hear my voice, they know what and what not I want. Ìjẹ́ Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn rẹ Is bí? God your shepherd? Tó bá jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, If he be your shepherd, yóò jẹ́ kí ìpèsè ó farahàn kí àìní ó tó dé. he will make provision before lack comes. Nítorí pé òun ni olùṣọ́ àgùntàn rẹ, Because he is your shepherd. o ò ní ṣe aláìní. You shall not Bó want. tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì kú, Though you walk through the valley of shadow a of ti death, gbé òkúta kankanlẹ̀ ní Síónì. and there's a stone being Òkúta placed tí a in dáhùn ni o. Zion. It's a tested stone, Pàtàkì igun lé ni o. a Ẹni cornerstone. bá gbàgbọ́ kò ní bẹ̀rù. Whosoever believes will Nítorí never be òkúta Ísírẹ́lì afraid. ni olùṣọ́ àgùntàn wọn. Because the stone of Israel is Olúwa that ni olùṣọ́ shepherd. àgùntàn mi. And God is Èmi the kì yóò shepherd. ṣe aláìní. I shall not Bí mo want. tilẹ̀ rìn láàrin àfonífojì Though òjijì kú, I walk through the valley of èmi shadow ò of ní death, bẹ̀rù ibi kan. I fear no evil. Nítorí olùṣọ́ àgùntàn mi ló wí pé Because my shepherd mo bá said, la iná kọjá, that when I pass through iná fire, ò ní gbọ́. fire will know by Bí enemies ìwọ bá la consume me. omi kọjá, When I pass through water, omi ò ní bò ọ́ mọ́lẹ̀. water will not Nítorí pé olùṣọ́ overwhelm me. àgùntàn rẹ ń bẹ lẹ́yìn rẹ. Because my shepherd Bí is mo my tilẹ̀ rìn backup. láàrin àfonífojì, Though I walk through the valley of shadow of death, èmi kì yóò bẹ̀rù ibi I kan. shall fear no evil. Nítorí ìwọ wà pẹ̀lú Because mi. thou art with me. Ohun tá ń pè ní ìwàláyé Ọlọ́run nínú ayé That's ènìyàn what we nìyẹn. call the presence of God in So the life of man. ìwàláyé Ọlọ́run nínú ayé ènìyàn. Presence of God in the life of man. Ìwàláyé Ọlọ́run nínú ayé ènìyàn. Presence of God in the life of man Ìpèsè ní ìwàláyé Ọlọ́run jẹ́ o. is provision. Ìwàláyé Ọlọ́run. The presence of God, Ìwàláyé Ọlọ́run. the divine presence of Ìpèsè ló God jẹ́ o. is provision. Nítorí pé a mú ọ dùbúlẹ̀ ní pápá oko He tútù. will make you to lie down in green Wọ́n pasture, mú ọ lọ sí ìhà omi and dídákẹ́ he will rọ́rọ́. lead you Á tu ọkàn rẹ lára. in. He will make Tó o bá comfort wá you. rìn lọ sí ọ̀nà àìtọ́. When you are now going to a Á contrary fi way, ọ̀gọ́ rẹ̀ lù ọ́ padà. and he will use his staff to return Torí you, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ń tù mí ní. because his rod and staff. Tí olùṣọ́ àgùntàn rẹ bá mọ̀ wípé o fẹ́ kó sínú kòtò. When your shepherd knows that there's Á fi danger ọ̀gọ́ ahead, rẹ̀ dá ọ padà. he will use his staff to Ọ̀gọ́ refrain. rẹ̀ tó fi dá ọ padà ni ó gbọ́dọ̀ tù ọ́ nínú. And that staff that he uses, he will Kí use to nìyẹn tí Ọlọ́run comfort. bá ń bá ọ wí? That's why when God is Tí olùṣọ́ rebuking you, àgùntàn Ísírẹ́lì bá ń bá ọ wí. when the shepherd of Tí Israel olùṣọ́ rebukes you, àgùntàn bá ń bá ọ wí. and when he rebukes you, Nítorí ìfẹ́ tó ní sí ọ it's ni. because of his love. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ gbọ́dọ̀ tù ọ́ nínú. His rod and staff shall comfort Torí you, òun ni olùṣọ́ àgùntàn rẹ. because he's your Á shepherd. tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú He will rẹ. prepare a table before you, Ní ojú àwọn tó kórìíra rẹ. even in the presence of those that Á tẹ́ hate you. tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ. He will prepare a table Ní before ojú you, àwọn tí ó kórìíra rẹ. the presence of those that hate you. Á tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ He will níwájú prepare rẹ. a table before you, Ní ojú àwọn tó kórìíra rẹ. in the presence of Torí haters, òun ni olùṣọ́ àgùntàn rẹ. because he is your shepherd. Gba ẹni búburú láàyè láti He fi will ọwọ́ never kàn ọ́. allow the wicked to touch Èmi ti you. wà ní èwe. I have been since in the youth, Nígbà tán. and I am grown up. Èmi ò rí pé akọ olódodo sílẹ̀. Not seen the righteous Tàbí kí irú ọmọ rẹ̀ ó forsaken, ṣagbe oúnjẹ. nor his children to Torí beg for food. òkúta Ísírẹ́lì tí ń ṣe olùṣọ́ àgùntàn wọn kì í fi wọ́n lẹ̀. Because the stone of Israel, that is their shepherd, Ìwé never orin rejects Dáfídì them. orin ọgọ́rin. The book of David, chapter 80, Orin Dáfídì orin ọgọ́rin. Psalms 80. Ẹ bá mi ká ẹsẹ̀ kíní ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta níbẹ̀. Read line 1, 2, and Olúwa 3. ni olùṣọ́ àgùntàn mi. The Lord is my Èmi kì yóò shepherd, ṣe aláìní. I shall not want. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Maketh me lie Ó down mú mi in lọ sí green ìhà omi pasture, dídákẹ́ rọ́rọ́. leads me in. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bí
bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú èmi ò ní bẹ̀rù ibì kan Though nítorí pé I walk through the valley ìwọ of pẹ̀lú. shadow of death, I fear no 80 verse 1, 2 and 3. Psalm 80 line 1, 2 olùṣọ́-àgùntàn and 3. Ísírẹ́lì. mi ò gbọ́. Fi etí sí mi, etí sí mi. olùṣọ́-àgùntàn Ísírẹ́lì. olùṣọ́ àgùntàn ta ni. Ísírẹ́lì. olùṣọ́ àgùntàn Ísírẹ́lì. Yes. Ìwọ tí ń dá Jósẹ́fù bí ọ̀wọ́ àgùntàn. Mi ò gbọ́. Ìwọ tí ń dá Jósẹ́fù bí ọ̀wọ́ àgùntàn. ìwọ tí ń da Jósẹ́fù bíi kíni. Thou that àgùntàn. leaded Oh my Joseph like a flock. which means pé láti ọ̀dọ̀ bàbá rẹ̀ Which means lọ right sí from his ọ̀dọ̀ àwọn father, arákùnrin rẹ̀ ní aginjù. even unto his brothers in the wilderness. tí àwọn arákùnrin rẹ̀ tí wọ́n ṣe bó ṣe wù wọ́n. And as they do unto him tí the way wọ́n they ta like, sí oko ẹrú. and they sold him into slavery. tí ó lò bí ọdún mẹ́tàdínlógún ní Egypt gẹ́gẹ́ bí ẹrú. And he spent 27 tó lọ sí years ilé in. Pọ́tífárì. He went to the house of Potiphar. láti ilé Pọ́tífárì lọ sí ọgbà ẹ̀wọ̀n. From the house of Potiphar to prison. àti láti ọgbà ẹ̀wọ̀n lọ sí ààfin. From dungeon to the olùṣọ́ palace. àgùntàn Israẹli ló ń da Joseph bí ọ̀wọ́ ẹran. The shepherd of Israel leads him like a flock. so ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìrìn tí à ń rìn tó ń bọ́ sí rere tàbí tí ní ọ̀nà mìíràn tó jẹ́ pé a ní ìpèníjà kan tí a bá ní ojú ẹ̀mí a ó kíyèsí wípé ẹni tí ń ṣe olùṣọ́ àgùntàn wa òun ló ń dà wá bí Most ọ̀wọ́ ẹran. of the time, with the journey we embark on that are fortunate or unfortunate, if we are spiritually inclined, we will know that is the stone of bí mo tilẹ̀ Israel rìn that láàrin is leading àfonífojì us. òjijì ikú èmi kì yóò bẹ̀rù ibìkan Walking nítorí the ìwọ valley of pẹ̀lú. shadow of death, ọ̀pọ̀ I fear rẹ no àti evil. ọ̀pá rẹ wọ́n nínú. Thou art with me. tábìlì Thy oúnjẹ rod sílẹ̀ and níwájú mi staff lójú àwọn ọ̀tá mi. ìwọ dá òróró sí mi ní orí aago mi sì kún. Thou Àkọsílẹ̀. So anointed me and my blessing by the presence of God in your life. ìbùkún tó pọ̀ yanturu gẹ́gẹ́ bí ìwàláyé Ọlọ́run. aago mi sì kún àkún sílẹ̀. And my cup overflow. rí ẹ̀wù And now concluded by saying, nítòótọ́ surely, surely. níbi gbogbo ìgbà tí Jésù bá ti sọ pé nítòótọ́. When Jesus, all the kíyèsí time he said, ọ̀rọ̀ rẹ̀ o. surely, just ibi take tó bá ti notes. sọ pé lóòótọ́ ni mo wí fún yín. Whenever he say, verily, verily, I say unto you. so ọ̀rọ̀ tí Dáfídì sọ ọ̀rọ̀ ìmúlọ́kànlé a word of assurance wípé nítòótọ́. The word spoken by David is a word Re- of assurance. àti àánú Goodness and mercy yóò máa ṣe kí ni. Yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi Lékà ni gbogbo. àwọn méjèèjì yẹn o. Those two are angels. Màlékà ni ire, màlékà Angels ni àánú. of goodness and So mercy. yóò máa tọ̀ mí lẹ́yìn Goodness and mercy ní shall ọjọ́ follow me ayé mi all gbogbo. the days of my life. Yóò sì máa ṣe kí ni. And I will dwell in the house down. of the Lord forever and ever. So ó ṣe gbàgbọ́ díẹ̀, ó ṣe tèkejì díẹ̀. And Ó gbé inú ilé Olúwa láéláé torí pé òfò Olúwa ṣe olùṣọ́ àgùntàn rẹ. you observe God a bit and compromise a bit. You've not made God your Ẹ̀ẹ̀kan ní oṣù shepherd. kan ló ń sin Ọlọ́run ní tiẹ̀. Once in a month. Ó fi you ṣe come to olùṣọ́ church. àgùntàn rẹ. He's not your shepherd. So Dáfídì sọ wípé. David said, because he's my shepherd, àánú yóò máa tọ̀ mí. there's a goodness and mercy Èmi shall ó sì follow máa me, gbé and I ní shall Olúwa láéláé. in the house of the Lord. Ìbéèrè tí mo fẹ́ béèrè forever. lọ́wọ́ rẹ ni. The question I want to Ṣé ask Olúwa ni olùṣọ́ àgùntàn is, rẹ báyìí? God your shepherd? Àǹfààní púpọ̀ là ń sọnù. We are losing a lot of A sì jẹ́ opportunities, ìrora púpọ̀. and we're having Torí pé pains or a jẹ́ griefs kí ó jẹ́ olùṣọ́ àgùntàn wa ní because we tòótọ́. never allow him to be our shepherd indeed. Ṣé olùṣọ́ àgùntàn rẹ ni Ọlọ́run Is báyìí? God your Ǹjẹ́ o shepherd? gbẹ́kẹ̀lé? Did you trust in him? Ǹjẹ́ o sinmi lé? Did you Nínú rírí rest jẹ. assure him in Ǹjẹ́ o sinmi lé? when you eat Nínú and àìrí when jẹ. you did not eat? Ǹjẹ́ o sinmi lé? Did Nígbà tó you, wà ní àfonífojì òjijì when ikú. you were in the valley of Ǹjẹ́ shadow o of death, gbẹ́kẹ̀lé? did you trust in him? Nínú àìsàn. When you were in sickness or gbẹ́kẹ̀lé? diseases, did you trust in him? Ǹjẹ́ o ní ìgbàgbọ́ wípé kì yóò fi ọkàn rẹ fún ikú?
Did you have the belief of the faith that he will never give your soul unto death? tó bá jẹ́ olùṣọ́ àgùntàn rẹ ní tòótọ́. If he be your yóò dúró shepherd, ti ọ̀rọ̀ rẹ̀. he will back you up. ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣègbé. God is not a man that bẹ́ẹ̀ ni he kì í should ṣe lie. ọmọ ènìyàn tí yóò fi ronú kúwàdà. It's not a son of man that he Tí a máa should wúrí kó má sì ṣe repent bí. of sin. Will he tàbí speak a máa sọ̀rọ̀ kó má múṣẹ. and will he speak and it will not ní come to tòótọ́ pass? Verily, yóò máa tọ̀ mí lẹ́yìn. surely goodness Ní and ọjọ́ mercy ayé shall mi gbogbo, follow me all the days of ojúṣe my tèmi life. ni láti máa sìn ín títí láé. My own responsibility gbé is ìsìn to Olúwa serve him, títí láé. is to dwell in the house of the Lord and títí láé. trust in him láti forever, jọ́sìn sun. and to worship forever, ti lẹ́nu. and to láti tẹ òfin rẹ̀. hearken to his láti tẹ̀lé word, ìlànà rẹ̀. and to follow his olúwa precepts. ní olùṣọ́ àgùntàn The mi. Lord is my shepherd, kì yóò ṣe. I shall not want. aláìní. ẹ̀ǹdẹ̀ dúró lórí ẹsẹ̀. Shall we rise to our feet? ẹ pe orúkọ jésù ní ìgbà kan Call the ṣoṣo. name of Jesus once. Lord, mo fi gẹ́gẹ́ bí àgùntàn lọ́tún. I give myself unto you as a new sheep. torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti yapa. Many has even been divided. wọ́n ti fi orí tú fẹ́ǹsì gẹ́gẹ́ bí ewúrẹ́ wọ́n ti jáde kúrò lábẹ́ àgùntàn olùṣọ́ Some àgùntàn. has destroyed the fence as a goat, and they've came out of their cage. so wọ́n ti kúrò lábẹ́ olùṣọ́ àgùntàn. They've left the supervision Gbogbo ẹni bá of the shepherd. àgùntàn. And if you rebuke or you reject the Lord ọwọ́ as your ìkókò shepherd, ọwọ́ alágbàṣe such ló will máa bọ́ sí o. fall into the hands of a prey. sátánì ló máa bọ́ sí o. Fall in the hands olúwa mo yọ̀ǹda ayé mi fún ọ lẹ́ẹ̀kan sí i. of a fox. I give my máa life sí to you olùṣọ́ once àgùntàn again. mi ọlọ́run. Be my shepherd, Lord. gbogbo ayé mi lé ọ lọ́wọ́. I give you my life. olùṣọ́ àgùntàn fún mi. Be my shepherd. mo gbé gbogbo ilé mi lé ọ lọ́wọ́. I take my life and my whole family to you. Be our shepherd. olúwa jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. Be our shepherd in ayé me. mi lọ́wọ́. This my life, O Lord. olùṣọ́ àgùntàn mi. Be my shepherd. bí ẹnìkan kan sọ̀rọ̀. Begin to speak to the Lord. olúwa Lord, mo fi ayé mi lé ọ lọ́wọ́. I give Ọlọ́run commit my ẹ̀mí life mo to fi you. ayé mi lé ọ lọ́wọ́. olúwa mi kò olùṣọ́ àgùntàn fún mi. olúwa jẹ́ olùṣọ́ olúwa máa àgùntàn jẹ́ olùṣọ́ àgùntàn mi. ní orúkọ jésù máa jẹ́ olùṣọ́ àgùntàn ayé mi. olúwa jẹ́ olùṣọ́ àgùntàn ayé mi. olùṣọ́ ilé mo mi. fi ayé mi lé ọ lọ́wọ́. olùṣọ́ àgùntàn olúwa ayé máa àwọn jẹ́ ọmọ tí olùṣọ́ mo bí. àgùntàn ayé mi. olúwa máa jẹ́ ní olùṣọ́ orúkọ àgùntàn jésù. máa ṣe olúwa olùṣọ́ àgùntàn fún mi. mo fi ayé mi lé ìwọ lọ́wọ́ fẹ́ lọ́wọ́. olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. ní orúkọ jésù. olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. mo fi ayé mi lé ọ láàárọ̀ lọ́wọ́. lọ́sàn-án mo fi gbogbo rẹ̀ fún ní àṣálẹ́ nígbà ní gbogbo. orúkọ jésù ní gbogbo jẹ́ olùṣọ́ àgùntàn olúwa mi. jẹ́ olùṣọ́ àgùntàn mi. olúwa jẹ́ olùṣọ́ àgùntàn ilé mi. olúwa olúwa jẹ́ olùṣọ́ àgùntàn ìrìnàjò tí mo rìn lókè yẹ̀pẹ̀. ní gbogbo ibi tí mo ti lọ olúwa jẹ́ olùṣọ́ àgùntàn mi lójú àlá mi. mo fi ayé mi lé ọ nípa lọ́wọ́. ọ̀nà ní olùṣọ́ àgùntàn mi. olúwa jẹ́ olùṣọ́ olúwa máa ṣe àgùntàn mi. olùṣọ́ àgùntàn mi. olúwa jẹ́ olùṣọ́ àgùntàn mi. olùṣọ́ àgùntàn máa yìí jẹ́ olúwa jẹ́ olùṣọ́ àgùntàn mi. olúwa jẹ́ olùṣọ́ jíjẹ́ olùṣọ́ àgùntàn mi. olúwa jẹ́ olùṣọ́ máa ṣe àgùntàn mi olùṣọ́ nígbà àgùntàn gbogbo. mi. ní gbogbo máa jẹ́ olùṣọ́ àgùntàn mi olúwa. mo fi ayé mi lé ọ lọ́wọ́. mo fi ayé àwọn ọmọ mi lé ìwọ lọ́wọ́. mo fi gbogbo rẹ̀ máa sílẹ̀ jẹ́ fún ọ. olùṣọ́ máa jẹ́ àgùntàn olùṣọ́ àgùntàn mi lọ. olúwa máa jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. bàbá máa jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. má ṣe kọ̀ mí ọmọ sílẹ̀. máa jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. olúwa. ẹ̀mí mímọ́ máa jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. olúwa máa jẹ́ olùṣọ́ jẹ́ olùṣọ́ àgùntàn fún mi. àgùntàn ayé. jẹ́ olùṣọ́ àgùntàn fún mi olúwa. jẹ́ olùṣọ́ àgùntàn ayé. máa jẹ́ olùṣọ́ olúwa àgùntàn mi lọ. jẹ́ olùṣọ́ nítorí tí mo fi àgùntàn gbogbo ayé. rẹ̀ sílẹ̀ fún olúwa. Bàbá, olúwa máa darí jẹ́ mi. olùṣọ́ àgùntàn jẹ́ olùṣọ́ ayé mi. àgùntàn mi olúwa. jẹ́ olùṣọ́ Máa jẹ́ àgùntàn mi olùṣọ́ olúwa. àgùntàn mi láti jẹ́ olùṣọ́ ìsìn àgùntàn mi olúwa. jẹ́ olùṣọ́ àgùntàn mi Bàbá, olúwa. bàbá, ẹ̀mí mímọ́, nítorí máa tí mo jẹ́ fi gbé ẹ olùṣọ́ lọ́wọ́. àgùntàn mi. bí mo fi gbogbo ayé mi fún ọ. bí mo fi gbogbo ọkàn mi fún ọ. bí mo fi gbogbo Bàbá ẹ̀fẹ́ fún Ísírẹ́lì, ọ. jẹ́ olùṣọ́ olùṣọ́ àgùntàn mi. àgùntàn mi lọ. máa jẹ́ Bàbá olùṣọ́ àgùntàn Ísírẹ́lì, mi lọ. jẹ́ mo fi olùṣọ́ gbogbo rẹ̀ àgùntàn sílẹ̀ fún fún olúwa. olúwa jẹ́ olùṣọ́ àgùntàn mi. máa jẹ́ Jésù olùṣọ́ àgùntàn Kristi mi lọ olúwa. olúwa wa. àmín. ṣe rí àdúrà yẹn That prayer ó gbọ́dọ̀ jẹ́ àdúrà láti inú ọkàn. must be a prayer from the mind, from the heart. kì í ṣe àdúrà tí èèyàn ń fi ètè gbà. It's not a prayer from the lips. Praying from the lips. ènìyàn gbọ́dọ̀ gbà á láti òtítọ́ inú ọkàn rẹ̀ You wá. must pray it rightly from your heart. gbogbo ẹni tí ọlọ́run bá jẹ́ olùṣọ́ àgùntàn fún ni ọlọ́run ní ẹ̀tọ́ àti
the lawful right láti ṣe ojúṣe rẹ̀ lórí ayé ẹ̀. All that surrender their lives, that God should be their shepherd, they have the rights or lawful rights. So wàá lè sọ fún Ọlọ́run wípé ìwọ ni olùṣọ́ àgùntàn mi, o gbọ́dọ̀ fi mí fún ìkookò àti àmọ̀tẹ́kùn. You can challenge God and say, you are my shepherd, you cannot leave me for the fox to eat me ẹ up. gbàdúrà yẹn ní ìgbà kejì. Pray the prayer in the second time. Olúwa, Lord, mo fi ayé mi fún ọ. I give my life to you. Máa jẹ́ olùṣọ́ àgùntàn Be mi. my shepherd Ní ìgbà continually. òjò máa jẹ́ olùṣọ́ àgùntàn In the mi. rainy Ní season, ìgbà ẹ̀rùn máa jẹ́ olùṣọ́ in the àgùntàn mi. dry season, Ní be my ọ̀sán àti ní shepherd. òru máa jẹ́ olùṣọ́ àgùntàn mi. No night, be Nínú my rírí jẹ shepherd. nínú àìríjẹ máa jẹ́ olùṣọ́ àgùntàn When mi. there is provision or not, be my shepherd. bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Turn into prayer. Ọlọ́run ẹ̀mí mímọ́ bàbá máa jẹ́ olùṣọ́ àgùntàn mi. Olúwa máa jẹ́ olùṣọ́. Ọlọ́run mo fi ayé mi fún ọ, máa jẹ́ olùṣọ́ àgùntàn ayé mi. Mo fi ayé mi fún ọ. Bàbá tó ń bẹ̀ ọ́ má fún mi ní àwọn ìkòkò ní Mo fi ọwọ́. gbogbo rẹ̀ sílẹ̀ fún Má yọ̀ Olúwa. láti kó àwọn Sátánì láti bàjẹ́. máa jẹ́ olùṣọ́ Má jẹ́ olùṣọ́ àgùntàn fún mi, má ṣe fi ayé mi sílẹ̀. Láàárọ̀ mi àti lọ́sàn-án ìyá mi léèrè wá ní sílẹ̀. gbogbo ìgbà Bàbá má nínú jẹ́ ìkòkò tí fi bá ayé bára wọn, má mi. jẹ́ jọ̀wọ́ Ọlọ́run máa jẹ́ olùṣọ́ àgùntàn mi nínú oríire jẹ́ Bàbá má jẹ́ olùṣọ́ nínú òru jẹ́ ní orúkọ Má jẹ́ Jésù lọ olùṣọ́ máa jẹ́ àgùntàn mi olùṣọ́ lẹ́yìn àgùntàn àjò mi mi gbogbo. ní gbogbo ipò tí Níbi bá ọjà bára mi, níbi mi. okòwò, níbi Olúwa ohun máa gbogbo jẹ́ tí mo olùṣọ́ ṣe lókè àgùntàn mi. yẹ̀pẹ̀. Ọlọ́run máa jẹ́ Ọlọ́run máa olùṣọ́ jẹ́ olùṣọ́ àgùntàn àgùntàn mi mi. ní àárọ̀ lọ́sàn-án àti Bàbá ní máa alẹ́ jẹ́ ìsí ní òru ọ̀gànjọ́ Olúwa máa jẹ́ olùṣọ́ àgùntàn mi nítorí tí mo fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa Máa jẹ́ nítorí tí mo olùṣọ́ fi ọkàn mi sílẹ̀ àgùntàn fún mi, Olúwa Máa jẹ́ olùṣọ́ àgùntàn mi, nítorí tí mo fi sílẹ̀ fún Olúwa Máa jẹ́ nítorí olùṣọ́ tí mo fi ọwọ́ gbogbo rẹ̀ sílẹ̀ fún Máa Olúwa jẹ́ olùṣọ́ Ọlọ́run máa jẹ́ olùṣọ́ àgùntàn mi lọ máa jẹ́ olùṣọ́ àgùntàn mi Jésù Olúwa. Kristi Olúwa wa. Àmín. Tẹ́ ẹ bá kó ewúrẹ́ àti àgùntàn sínú agbo kan náà. When you combine goats and sheep in one fold, Olúwa máa ní problem o. there's going to be a problem. Torí pé àwọn ewúrẹ́ wọ̀nyẹn wọ́n terrible. Goats are terrible animals. Gbogbo wa la mọ̀ wọ́n. We know goats. Àwọn ewúrẹ́ terrible. Goats are terrible animals. Ẹ gbàdúrà ní ìgbà kẹta. Pray the third time. Ẹ gbàdúrà ní ìgbà kẹta. Pray the third time. Ẹ sọ fún Ọlọ́run mímọ́ wípé Tell Holy God that, Olúwa ayé mi nìyí níwájú rẹ. Lord, this is my life before you. Ayé mi nìyí níwájú rẹ. My life is before Sọ mí you. di àgùntàn rẹ ní tòótọ́. Make me your true sheep. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Make me your sheep indeed. Torí pé tó bá ti jẹ́ àgùntàn lábẹ́ ẹ̀ ó ní ó ti bó náà ṣe ń pè é ó ti ní ojúṣe ó ti wà committed by covenant láti jẹ́ olùṣọ́ àgùntàn ayé rẹ. When you become a sheep indeed, you've committed God to be your shepherd. So nípa májẹ̀mú á ṣe ojúṣe rẹ̀ nínú ayé rẹ̀. By covenant, he will do his responsibility over your life. Olúwa ṣe mí ní àgùntàn rẹ ní Lord, make tòótọ́. me Ó yá a ẹ sheep porúkọ indeed. Jésù ẹ gbàgbọ́. Olúwa ṣe mí ní olùṣọ́ àgùntàn. Ní orúkọ Jésù Olúwa. Ọmọ ẹ̀mí mímọ́ ayé mi dọ́wọ́ rẹ. Mo fi ayé mi dé Ọlọ́run ní Olúwa sọ mí di àgùntàn rẹ Olúwa ṣe mí ní olùṣọ́ Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di Ní orúkọ àgùntàn rẹ. Jésù Olúwa máa Àgùntàn sọ ìwọ mí. Ọlọ́run. Nítorí pé o fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa. Ṣe mí ní àgùntàn rẹ Olúwa. Olúwa Nínú ilé ìsìn ní gbogbo lókè sílẹ̀ yẹn fún fún Olúwa. ṣe mí ní Ọlọ́run sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Ní orúkọ Jésù Olúwa sọ mí di àgùntàn rẹ. Ọlọ́run sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Nítorí mo fi ìjọ̀wọ́ rẹ̀ fún ọ. Nítorí tí mo fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ. Ọlọ́run sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ. Ọlọ́run sọ mí di àgùntàn rẹ máa ṣọ́ mi. Sọ mí
jẹ́ ohun èlò fún ìwọ náà. Sọ mí di àgùntàn rẹ. Olúwa sọ mí di àgùntàn rẹ. Olúwa sọ mí di àgùntàn rẹ. Sọ iṣẹ́ mi di àgùntàn rẹ. Ní gbogbo ọ̀nà mi. Sọ ìwà mi di Ní gbogbo àgùntàn rẹ. ìgbésẹ̀ mi. Bàbá ní Ní gbogbo orúkọ ìrètí Jésù máa rìn Kristi. láyé. Olúwa sọ mí di Olúwa mo fi gbogbo rẹ̀ àgùntàn rẹ sílẹ̀ fún ọ. nítòótọ́. Mo jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ. Sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa má ṣe kù mí sílẹ̀. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Jésù Àmín. I do observe goats on our mountain. mo ṣe ẹ̀gẹ́ kan mo sá sínú roofing sheet mo sá sílẹ̀ báyìí. I made a cassava flour and I spread it on a roofing sheet outside. wọ́n dúró sí apá kejì lọ́wọ́ wọ́n ń wò mí. And they were at the other side watching. wọ́n ń wò mí. And they were watching. èmi náà ń wò wọ́n. And I was watching them. mo ju òkò sí wọn. I threw a stone to them. wọ́n sá pamọ́ sínú ibi abẹ́ igi tó wà lókè ń bẹ̀ yẹn. And they hid themselves in that Láàrin tree, 3 amidst the minutes. tree. Within 3 minutes. kí n wọlé sí church kí n dúró sí apá kejì lọ́hùn. Let me go into the church to the wọ́n other ti dé side. bí èṣù àbí mẹ́fà. They came, like 6 of them. má ṣe bo ẹ̀gẹ́ tí mo sá yẹn. And they consumed all the flour, the cassava flour. ọjọ́ yẹn ni mo ti bá wí pé tó bá tí ewúrẹ́ bọ́dé olúbá wà ń bẹ̀ mo máa kán ẹsẹ̀ lọ́jọ́ yẹn. torí ewúrẹ́ ló máa ń wá láti ilé ẹ̀ tó máa wá sí orí àpáta mi. ọjọ́ yẹn mo ti bá pé mo máa pa ewúrẹ́ dé olú lọ́jọ́ yẹn. I said I'm going to kill or kill the goat of a Pastor Deolu. ẹ gbàdúrà. Pray very ẹ sọ well. fọ́lọ́run wípé Tell God, olúwa God, sọ mí di àgùntàn rẹ nítòótọ́. Lord, make me your sheep indeed. olúwa sọ mí di àgùntàn rẹ Make me nítòótọ́. your sheep indeed. àdúrà kan tẹ máa gbà tí màá pe àdúrà mẹ́ta. When you pray this prayer, I will call 3 prayer points. olúwa sọ mí di àgùntàn rẹ nítòótọ́. Lord, make bóyá me ẹ your kú orúkọ jésù ẹ gbàgbọ́ Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Ọlọ́run sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Sọ ayé mi di àgùntàn rẹ ní tòótọ́. Ní orúkọ Jésù tó ń bọ̀ jọ̀wọ́ rẹ̀ fọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ. Olúwa sọ mí di àgùntàn rẹ. Máa sọ mi Olúwa. Máa tọ́ òṣìṣẹ́ rẹ. Olúwa máa sọ mi. Olúwa sọ mí di àgùntàn rẹ. Ẹ má sọ mí di àgùntàn rẹ. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. Olúwa sọ mí di àgùntàn rẹ ní tòótọ́. olúwa wa. Àmín. olúwa fi àdúrà kan sí mi lẹ́nu ní kùtùkùtù òwúrọ̀ The yìí. Lord gave me a prayer point early in the morning today. mo dẹ̀ fẹ́ kí gbogbo ènìyàn kẹ́ And gba I àdúrà want yẹn. everyone to pray that prayer. ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Lift up your 2 hands. olúwa dìde fún ìrànlọ́wọ́ Lord, mi. rise up for my help. dìde fún ìrànlọ́wọ́ mi. Rise up for my help. ayé mi nílò ìrànlọ́wọ́ Lord, rẹ. my life needs your help. olúwa dìde fún ìrànlọ́wọ́ Lord, mi. rise up bóyá for my ẹ help. forúkọ jésù Turn it to nígbà prayer. Ọlọ́run lódó. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ Olúwa. Ìjọba mi nílò ìrànlọ́wọ́ rẹ Olúwa. Ìjọba mi nílò ìrànlọ́wọ́ rẹ Olúwa. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ rẹ tó jáde sí ayé